Olúfọdé ní mi ò òròlú ọmọ kẹlàwẹ ọmọ aládé ṣẹṣẹ fún òròlú mo níyọ nílé mọjà tẹmọlé mọ onílé mọjìlá ní funfun orí oore balùwẹ̀ lájìn adélàwẹ ládé ṣe ọmọ oṣù kan tí lékèké lẹ́nu odi ọmọ aládé orí òyìn ọmọ òtọkọ yorùbá rúbọ ọmọ agbóyè tó kó bọwọ bọrìṣà ni wọn koríki àwọn bàbá tó gbé bí mi lọmọ gangan èmi lọmọ ọtẹgì gbígbẹ kó sóòjẹ òtẹgbọn òǹgbọnà sọmi sùúrù láwẹ ọpọlọ àdínkùkù sì mọ pé wọn díjẹ kó tó máa tún yá àgbà ọmọ àfikàngán para mẹbẹ o ẹnìkan ò gbọdọ̀ pàdé láwẹ̀ ládé ẹsẹ̀ nítorí ìpẹ́rù bàbá tiwa nítọ́ọ̀ṣẹ́ ìwọ fọlájọ máa sì mọ́ ta kọ́ńkọ̀ ṣe bí ìran bàbá tiwa nífikú tọrọ fálágbé wọn a sì mọ́ fúnre ọtọrọ fún lórí ìláwẹ̀ mo pẹ́ nínú ilé bàbá tẹ èmi gangan ipò òròlú ọmọ akẹ́ láwẹ̀ ìgbà orí la fi ń mẹ́mu ẹ̀jẹ̀ ènìyàn la fi ń ṣe bẹ́ẹ̀ láre egungun ènìyàn la fi ń tọpa òṣòro ẹni pé wọ́n lájí òkúra wa lárí ọ̀rẹ́ balùwẹ̀ nínú ilé bàbá tẹ èmi gangan ni.